nítorí Oyèdòkun àwọn ará Ìníṣà sọ̀rọ̀ sókè wọ́n ní gbọ̀ngbọ̀n làwa wà lẹ́yìn gómìnà Adeleke o. Àgbáríjọpọ̀ àwọn olóyè àti baálẹ̀ ìlú Ìníṣà níjọba ìbílẹ̀ Odò-Ọ̀tì nípínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé àwọn àṣeyọrí gómìnà Adémọ́lá Adeleke níwọ̀nba àsìkò tó gorí àlééfà yìí ti jẹ́ kí ìfẹ́ rẹ̀ gbilẹ̀ lọ́kàn àwọn, nítorí náà gbọ̀ngbọ̀n làwọn wà lẹ́yìn ìṣèjọba rẹ̀. Wọ́n fi dá gómìnà lójú pé bí igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ PDP nílẹ̀ yìí nígbà kan Alhaji Shuaib Oyèdòkun ṣe kúrò nínú ẹgbẹ́ PDP wọnú APC láìpẹ́ yìí kò tú irun kankan lára àwọn lásìkò tí wọ́n ṣàbẹ̀wò sí gómìnà Adeleke nílé ìjọba nílùú Òṣogbo ní olú Ìníṣà. Ọba Joseph Ọládùnjoyè Oyèdélé ti sọ pé lóòótọ́ ọmọ bíbí ìlú náà ni Oyèdòkun, ṣùgbọ́n kò sẹ́nì kankan tó mọ̀ sí bó ṣe lọ sínú ẹgbẹ́ APC. Ọba Oyèdélé ṣàlàyé pé ìgbésẹ̀ ọlọ́dàáni ni Oyèdòkun gbé, kódà kò sẹ́nì kankan nínú àwọn ọmọ agboolé rẹ̀ tó tẹ̀lé lọ sínú ẹgbẹ́ APC. Bẹ́ẹ̀ ni lílọ rẹ̀ kò lè dín ìfẹ́ tí àwọn aráàlú Ìníṣà ti ní sí gómìnà Adeleke kù rárá. Ṣáájú ni àrẹ̀mọ ìlú Ìníṣà Olóyè Kúnlé Àlàó ti sọ fún gómìnà pé ó pọn dandan fún àwọn láti wá láti lè tan ìmọ́lẹ̀ sí àhesọ tó ń lọ káàkiri lórí bí Oyèdòkun ṣe fi ẹgbẹ́ PDP sílẹ̀ lọ sí APC. Àlàó ṣàlàyé pé bàbá náà gbé ìgbésẹ̀ náà láì sọ fún ẹnikẹ́ni, kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ PDP nílùú Ìníṣà rárá, nítorí ọ̀pọ̀ nǹkan amáyédẹrùn ní ìjọba Adeleke ti pèsè fún ìlú Ìníṣà. Ó ní gbogbo ìlú Ìníṣà ni wọ́n ti pinnu láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba gómìnà Adémọ́lá Adeleke, bẹ́ẹ̀ sì ni kò sí ìyapa nínú ẹgbẹ́ PDP nílùú náà. Bákan náà ni alága ẹgbẹ́ PDP lọ́sùn Sunday Bisi dúpẹ́ lọ́wọ́ ọba àtàwọn ìjòyè ìlú Ìníṣà fún àdúrótì àti ìfẹ́ tí wọ́n ní sí gómìnà Adeleke. Ó sì ṣàlàyé pé ẹgbẹ́ ọ̀hún kò ní já òun kulẹ̀. Nígbà tó ń fèsì, gómìnà Adeleke sọ pé lóòótọ́ ni ìgbésẹ̀ Alhaji Shuaib Oyèdòkun jọ òun lójú nítorí kò sí èdè àìyedè kan mọ́ tó lè yọrí sí lílọ rẹ̀, ṣùgbọ́n síbẹ̀ òun ti fi ọ̀rọ̀ náà sẹ́yìn. Adeleke ṣàlàyé pé òun kò ní dáwọ́ iṣẹ́ rere dúró nípínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni kò ní sí àpatì iṣẹ́ kankan nítorí òun kò gbọdọ̀ já àwọn aráàlú tí wọ́n ti fi ìfẹ́ gbé òun sípò kulẹ̀ rárá. Mariam Ọláníyì ló ń jábọ̀ ìròyìn fún Etí Ọba TV.